mo ní tí àǹkè voices ló ń pè èdè lọ́wọ́lọ́wọ́ mo ní tebólúwa ló fún wa lédè tá a fi ń pèdè. mo ní Chief Kẹ́hìndé Àkànní Fárínú ọmọ pa òní Fárínú ọmọ madam Àyàn Tóbi Fárínú bàbá Fọláṣadé bàbá Babájídé bàbá Ọlọ́ládé ọmọ wọn ní Fìdítì ló ń sọjọ́ ìbí lónìí o. mo ní kórí jẹ́ òpẹ́ mo ní kórí jẹ́ òpẹ́ láyé kó gbó bí olúwọ̀wọ́ tìrìwọ̀ kó gbó bí àwọn àgbàkan tí wọ́n gbólú lè fẹ́ lọ́jọ́ sí. mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìlì mo máa ní báwọn náà jà wéréwéré mo ló ní báwọn náà jà wàràwàrà mo ló ní báwọn ló ń gbé sọnù bí ó ṣe bí ọmọ ọlágbọ́lọ́ wọn pa. mo ní kwari ọ̀kété àrárí ọ̀kété lágbọ́lọ́ wọn ọba òní tí òní tẹ́ mo ló wádé tẹnu gbòbí ọwọ́ lágbára iṣẹ́ dùn. mo ní èrè lójú owó rí ọlọ́jọ́ ìfi èrè ló mọ̀ rí gíga báyìí lọ́wọ́ ń yọjọ́ rí gíga ló mọ̀ga oníjábọ̀ onítẹ́ lágbọ́lọ́ wọn bá. Happy birthday to you. Àgùntàsọ lò ọkùnrin dúdú osùn ẹ dúdú bí kóró òṣì. mo ní bẹ́ẹ̀ ni ṣé tójú yín ní ká sọ ní àbí tẹ̀yìnjú tó dúró déédéé. mo ní bẹ́ẹ̀ báyìí ẹ kì í pariwo ẹ máa rẹ́rìn-ín músẹ́. mo lẹ́wàá yín tanná jáde. bàbá àwọn ọmọ ńlá bàbá àwọn ọmọ pàtàkì mo lẹ́ máa gbóhùn ẹnu mi. mo nílé yín ni mo wà pálọ̀ bàbá yín ni mo jókòó sí àgbàlá bàbá yín ni mo wà. mo ní mo mọ bí wọ́n ti ń kẹ́ bàbá ńlá bàbá yín tí wọ́n fi ń kówó jáde lápò. mo mọ bí wọ́n ti ń kẹ́ bàbá ńlá bàbá yín tí wọ́n fi ń kó púpọ̀ fún ni mo ní ẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. mo ní Fìdítì ní í ṣe lé o Fìdítì ní í ṣe lé bàbá tó bí yín lọ́mọ gangan. mo lọ́mọ Fìdítì o mo lọ́mọ ẹ̀rín ṣe bí ìjà tán mo ní ìjà ò tán mo lẹ́rìn lẹ máa ń rín nílé bàbá tó bí yín lọ́mọ gangan. mo ní Fìdítì ìlú ọ̀jọ̀gbọ́n ìlú jagunjagun ìlú akọni nílé bàbá tó bí ọlọ́mọ gangan. mo ní ó máa gbóhùn ẹnu mi. Àkànní ẹrù ọmọ yíkiri mo lọ́mọ àgbògùn yígbìrì lájà mo lọ́mọ àjà ìgbólóǹgbò wọn àgbẹ̀kúté apá èkúté ilé òka mo ní ó sáyẹ̀bì yíkiri ló mọ. mo lọ́mọ akékakakaka kọ́ lọ́rọ̀ ó gbọ́ mo ní tọ́ lọ́rọ̀ bá gbọ́ mo ní kí lọ lọ́rọ̀ ó ṣe gangan. mo lọ́mọ oníṣàdúkú ilé ọmọ oníṣàdúkú òde ọmọ oníṣàdúkú ọ̀nà ìròkò tó gbọ́pọ̀ mẹ́fà tó jèrè lépo ó nígbà tọ́nà yọ ọ̀tẹ̀rẹ̀ tó yọ ìtẹ̀rẹ̀ kí ló gbé pọ́dọ̀nà bẹ́ẹ̀ sí o ọmọ orò ń jẹ ọmọ orò ń sọ. mo ní ó máa gbóhùn ẹnu mi. ọmọ ọ̀yọ́ ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọ̀dọ̀ ọmọ Fìdítì mo ní bẹ́ẹ̀ ni. mo láti ṣe bí Ọ̀yọ́ lárí Ọ̀yọ́ ò ní jẹ́ ṣe bí bàbá ẹni kankan. mo lọ́yọ́ ló ní káàdì kan sápá kagbẹ́sẹ̀ kó yẹ̀yàn. mo ní tẹ́ ò bá lẹ́rìn tẹ́ ò gbóhùn erin ni Ajísọ́lá ọmọ òjòwú yọkọ lẹ́nu abilà tó tó orílẹ̀ mi. mo ní bẹ́ẹ̀ ni. mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ tí kò gbọ́dọ̀ ọ̀pọ̀ ọmọ táwọn gbọ́dọ̀ ṣẹwọ́n tó fòfòfò gbọ́dọ̀ dé bá. mo ní ṣe bẹ́ẹ̀ lọmọ àdábà lé ọmọ àdábà òde àkàndá ojú pọ̀ kókó mọ́ kòkó rẹ́ ní ìbájà. ó wá ń wo gìrì kòròkòrò olóògbòjò tó pẹ̀lẹ́ bàbá yìí ó pójú lówó. mo ní ẹ kọjú sí wọn pẹ̀lẹ́ bàbá tí yín gangan ló kó bàbá àti wọn lẹ́rú ọmọ Fìdítì mo ní ìlú ọ̀jọ̀gbọ́n ìlú jagunjagun ìlú akọni ló ń pẹ̀lẹ́ bàbá tó bí yín